Ododo farahan o, ododo farahan re, mura sisi la mure o, koye sareka. Ododo farahan o, ododo farahan re, mura sisi la mure o, koye toju bole, eje ka jogbo, itu toju yunba. Itu to n pariwo kaye toju bole kagbara lọlọrun oba jade mo ni mo fe jade mo fe jade mo fe jade kilo ko re kilo ko re ani mo ni mo fe jade mo fe jade mo fe jade kilo ko re ani mo ni mo fe jade mo fe jade kilo sin re mo fe jade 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 so ko re na ani mo fe jade so ko ko so ko re ani mo fe jade ani mo fe kilo ko re mo fe jade so ka la to da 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 ko re a ma pe ro mo jade ba ni lagbara so mo Kurani lagbara so mo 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 se ka ma ka lo sugbon mo fe jade mo fe jade a ma po jade so ko re na mo mo kini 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 Afa ko demo sku kilo kore kilo kore ma pe rafa Allahu akbar Allahu akbar kilo kore Allahu akbar Allahu akbar kilo kore Asadu Allah a'udhu billahi minash shaitani rajim Asadu Allah ila bismillahir rahmanir rahim Allahu Muhammadur Rasulullah wa tabahu ma tatilu shayati wa la bunatul kilo kore abube kilo sin re kilo sin re o da so to jade ma jade bere gba ibe lo gba ta jade Ibolo gba. Ibolo fa tagade. Ani ibolo fa tagade. Esumai. Ibolo gba. Esele fa gba. Eyin mele wa nbe. Eyin mele wa nbe. Eyin mele kilo ko yin. Ẹyin mẹ́rin lẹ́wà ń bẹ̀. Ó yá aṣọ Yorùbá tá a gbọ́. Ẹyin mẹ́rin. Kí lorúkọ wọn? Ó mà wá. Sọ́kùnrin ni wọ́n àbóbìnrin. Ó ń parọ́ ni. Ṣé ká máa kà lọ? Ṣé ká máa kà Kùránì lọ? Ká máa kà. Kí lorúkọ wọn? Ọ̀yà jẹ́wọ́. Kí lorúkọ wọn? Kí lorúkọ wọn? Atakururu. Ẹ̀kọ́dìrì. Akiru. Ẹ ti di mẹ́lẹ̀ báyẹn? Akiru. Mẹ́rin. Kí ló kọ́ ti ẹ gangan?
atuku na o ma to se nisin o ma to se nisin awon meta ye ku pe won jade na pe won jade na e gba ga yen ku me pe won jade na kan gbese jade na iwo lo jade kan yen o iwo la ma iwo lo jade kan yen iwo la ma esun ma ko mi yen iwo la ma Walama, so fun kan jade na so fun won ti won jade ma pe won kokan kokan ko koruko won takuru jade eh aso ko gbe se jade akodi rika jade takuru jade le won jade won ko le won jade takuru jade takuru jade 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 ko gbe se jade ko gbe se jade jade ko gbe se jade ese ko se jade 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 le se ko gbe se jade ese Afera mi o, afera mi o. Afera mi. Afera mi pe atakuru jade. To ba jade ko so fun wa. So ti jade. Afera la. Atakuru ti la. Akodiri jade. Jade le akodiri jade. Le akodiri jade. Le jade iwo le jade kain. Wa le ko jade won. Le jade ko gbese jade ko mo gboju jade o. Won ko gba ese ese. Ese ni ko mo gba. Won kilo fe gbese jade o. Won kilo fe gbese jade. Le won ko le jade o. Le jade won kilo fe won ni mo ma le ni suru. Le jade. Le jade. Ese ni le ni ko jade ti. Wa jade ko so fun wa. So ti jade le akodiri abi akodiri ma lo le akodiri lo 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 akodiri Adauru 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 Oya le le na le na le Oya le le jade ko na gbese jade mo ba ti ni esi Okay mo ba le wo la ma Oya le yes bele le jade esi mi afa kinu le jade le Arda ka kula ni. Se bali mana makiru. Se bali mana makiru en suru. Se bali mana makiru. Ah, le mana okiru. Se bali makiru en suru na ha en suru. Ki lo ko ti se wo le so wo ni kinu ni. Me makiru ki lo kami. Ki lo kami. Ki lesin re ga, ki lesin re. Ki ni ti yin, ki lesin. Ki lesin re de muslimi o gba islamu ni. Islamu lona. Eh, ki ni. Olorun so wi pe inna dina inda lillahi al-islam. So no so ka Quran ni. Ti ma kan ko. Olorun na esin ti nbe niwaju Olorun na Islam. Olorun ti wa na eni kemi to wa esin ni yato si Islamu. Olorun ni ohun ni gba lowo en de bu dal kiyama eni ofo ni. Eh, ko ma gba. Ti wa fe de ni ofo ni. Anabi ni eni kemi sallallahu alaihi wasallam. Ta ba so fun ni pa mi ti o ba wa gbo o ti Olorun ni Olorun fi kona lal kiyama ni. Di muslimi. Mo fe ra ni ma. Mo fere fere mi kuro. Ofere ofere le ma bo le jesi. Bo le jesi. Bo le jesi. Mo ni fere. Bo le jesi. Mo ni fere, mo ni fere, mo ni fere. Lo no so re ni aboko. Mo de dabo bo. Abawo lo dabo. Bo le. Bo lo se jesi. Mo ni fere, mo ni fere, mo ni. Lo no wo. Se yawo re ni. Abo re re. Eh? Olo ni fere mi ni ki lo de. Olo ni fere lo no wo. Yawo mi, yawo. Yawo re. Mo fere, mo fere, mo. Mo Oko yawo kilo ko re ko yawo kilo ko re arukurukuru eh arukurukuru arukurukuru lo ko re kilo to fa yawo ni wa le janda wa so wa so wa so wa so kilo to fa bi so a ma e wa o re wa ni o re wa o re wa o re wa Ango wa re wa se o ra le janu o ra le janu to re wa won so kilo de kan kilo expect go kilo expect go kini kini mo ni o so o da ani kilo sin re ma o ta re kilo sin re foko ati oko yawo kilo sin re eh kilo sin re kilo sin re na o le sin eh kilo sin re mo na o ni se eh na o ni se ani kilo sin re wa ni ni se o ni se gun o lesi fe ko so di muslimi
ba islam islam rewa re Kali jana, ona kali jana wa. Eh? Bole kusila, na bole kusila. Eh? Bole kusila. Eh? Odo dun shanta agbo. Ore wa Be. Oh, listen me. I think you say. Kali. Mambo, no try, no try. Sebali mana matiro? Kini gana. Mana matiro? Ah. Le jade. Mana matiro? Le jade na yo kino. Ali ma awolo ni fete mi matiro. O matiro dada. E ma ali mo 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 ko matiro. Kino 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 kulo. Ali ma ali matiro. Ali ma wale jana iwo wana. Toru toru lo matiro. Toru e ma ali mo mi o. Iro tetsu sufu mi o. Kilo de gana. Kilo tu kilo tu wa kino. Mi kini mi kini. Ali ma lo muta e lamu. Mo tini to ba koko fe mi koko afu mi to ko da. ama kiri ko je tin bi mo fun iro siwo ni e na ko je bi mo ma gba we ama kiri ama satana ti o ma ama kiri se me bi mo fun abi olo bi mo fun me mo kilo koyin ko si ko to koyin ma se pe o mo se o da pare o le bi mo fun mu dele bi mo fun o ma nkan ta se nisin sugbon ko gba lati bi mo fun ko gba ki basun o ti eyin mo sudun mi na ni eyin le gba lowo mi ayin le gba lawon bo se npa ba to se njobo gina ni mo se ri ti jagba lawon mi o ti jagba ama gbadura ama kiru ku mi mi ni le basun a di pa ko si ale ti oni lo ti gbadura ko to sun bawo je basun nkan to na wa le ye ti mi ra mi se mo gbuyoju ti mi ba fun e ti wa ta da mo oya le nto ko da e se afi mi le kin duro to lolu fe mi mo le ma basun le kan to ku dade na kare le jade kare o ku won nikan I got it. I'm going to go to the house. O bese jade bismillah ma sha Allah la quwwata illa billah to wa jade ko so fun wa
le jade le akodiri jade o akodiri jade o aka qur'an o akodiri jade bese jade akodiri o le o ti do to se ni suru o ti de to se abi kini kan ah ah se pa mi ni ah I don't know. I'm going to go to the house.
afa bi egbe arikuru arikuru je o je kilo de arikuru ko je arikuru so demonstration me mi ni oda so jade nba na o lo fe lagidi abi se ka jo lagidi se ke se pe ti mo se le kan de le epe ye ma nle gan o ma tun me o ma awon asabo le feel ti won fe lo wo ka ba o mo nto lo nso kale si won ti ba so ti ni mi tan mi jade igba le ma so ti ni mi tan so sa jade so jade a fe kirun tun ti wa lowo iran si ni e ma kirun e ma kan mi lojo kilo de e ma kirun iran si ni se koko a ni ma gbo ke kirun se re a ni ma gbo ke kirun se re ayi le gbo kirun e ile fe jade ile fe loko jade ile fe loko jade o wa iwa lo mi fere ko ni o ti loko ti e a ri ma bi mo ma a ni ma ti mo o ni fe run o ni fe olorun o ni fe re o ni fe lo e o pe ko safa ni be nta ni fe ti o ni fe ni o ti loko ti e Okay, ti mo ti deru ba lojo ala. Okay, ma to sa lo. Okay. Ute, se o se to tele. Ah, gada wa si. Doctor, ah, doctor ma to lo. Gani le loja. Doctor, mo ti deru ba lojo re receiver. O fe fomo gidi. O fe fomo to rewa. O fe fomo to ni tele ba. Iko bo nkan to bu mo doctor lo jiri to le mo si ni tele ba. Arikuru. O ni tele ba lo bu mo doctor lo jiri. Arikuru. Arikuru. Bo se to le li fe le na awon eyan to ri tele. Won ni fe. Gbogbo kuri laye. O ma ri ra owo ni fe tori ra owo e ti ari kurukuru e tade mo fe soro mo fe soro aso ti to a fe kirun to so nto e fe mo fe mo ma so si o a ka quran e lo kirun ke pada ra o a fe ka emi lo a fe kirun ari e fe kirun je ka ka quran o jado la gidi fun e ni to ja mi o e je ki so tele mi to ki de ora fi suru jale o ya ki fi suru jale ba pa la ra o ti ba fa gidi jale ma pa la ma pa la ma pa la Jamu sajimi lo ni ka fun. Oye ki ti pa. Sajimi lo ni ka fun bayi sajimi lo lo bi so. Oye ki ti pa dara lati lati atato ru to ye pe se lo kirun lo kirun lo kirun. Se lo ru ni. Se lo kirun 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 ko mo ko jo o fi lejo emi ni. O fi lejo mi. Ani ko kina ani ko fi lejo. Eh o fi lejo mi. O fi lejo mi ni. Wo na ma kirun. Wo na ki wa gana ma kirun. Ah. O fe ari kurun ko fe so kan o fe sa le janna mi. Bo se kakura. Melo lo kaya si. Melo lo taro to ra. Melo lo ka kilo de fe pa. Ari kurun. Kurani ti n ka se ni ola ni. Ki e so? Kurani ti n ka lori o ni ola. Ah, o ni mi lara. Kilo fa, bolo je kilo to be ni ola. O ka pele ojo kan ni. O mo. Nta wa na n ka so ni ola ni. O ni mi lara o to le ka e pa e ka pele ojo kan. O so bolo lori pe pelu bo si ma so lo to pe ko lo ojo. Ko gugu igbiyaju olori ni next. Ko lo nle ani jo nu re buruku mi baba jade. Ah, so jade bayi. Mi baba jade, mi baba soro. O wa so eh, o sa re ko awe edewo lo so yen na. Ah. Edewo lo nson. Ilo jo mi ni mi so di kankan omo kan kun ni. Ina Qur'an ni njo. O jo mi. Mo fi mara o lagidi kan. Lagidi. E sugba Olorun to so Qur'an yen kan. Ati epo. O lagidi gan. Mo ni gan. E Qur'an. O je kun mi ba ma kun ni. O wa kun. O ba kun. O ni je ka le bo soro bayi. Te ba pa mi gan un ma kun ni. Bi ti mo lagidi. O ba so ba. Jo bo soro bayi o tun na fun time fun time bayi so jade bayi. O ka re. Jade bayi ko ma pada sori atan bi ti to ti wa. Ti ba wa jade. Mm. Ibakajade. O le pa igba oko e lara o. O ma pa lara. Ado di muslimi na. Egbon baba. Di muslimi na file. Di muslimi. So di muslimi. Ah, baba na ni fe egbon. Alima na de ni fe baba e o. Be ho ni. File. Ayo ko ha gba ke kere wa. Ah, ha ga kere. Ha kere. So di muslimi. Alima ni fe baba e. Islam mo fe ko Islam mo ni da so Islam na. Ti to ba se egbon baba e. to ba se baba e alima ni fe o alima to ni ma ni fe baba e ko fe ki o ko se baba ja soro islam na we so ri mo islam o ko mo tare o mo islam afani po to je no islam o ari kuru o ni o je mata ni alima si ko ti so ni mo ta se to ra so to se baba e to ma ji lo ro ta ma adura ari kuru kuru ah mi le fun yin lare ma o ari kuru kuru o wulo gan mo dara dara mi le fun mi le fe eyan to re eyan buru e kuru ari kuru kuru iru eyan bi ani ma ri yan to wa le yan ko wa Ah, ari kuru. O ni fe baba e. Ari kuru ja soro Islam na. So di muso gba Islam. Eyin yo kuru. Mo be ko di muslimi. Islam ni o fi sori raya tan kiyama. Se na fani ma. Sa ko di muslimi na ka ma so ele. So di muslimi. Eyin lo ko muslimi ne. Eh? Muslimi ne. Mo gba de wu lagbara. So di muslimi. So ko di muslimi. Se ko so so. Mo so ko fani ma. Ko ko di muslimi na. So fe so ma fani ma. Ma ti ma fani ma. Ka ta di muslimi na di muslimi na. Now, ti ko ko ba Islam na fobi ni le. Islam le o sanfani po. Kini wa se ha ni Islam? Ah. O ma Islam ni Islam ni se tolo ba fi ran ni bo Muhammad sallallahu alaihi wasallam.
Olorun wa ni en ti o ba se Islam bayi o so ri bu aya tan kiyama ṣugbọn Olorun en ba e ba di muslimi o ma so ma to ni pele so ma aljanna o to ni o so ma aljanna o to ni o gbogbo yin ta wa gba ti ma gba Islam ti wa fi jade lara ni e ma kuro ni samu awon do mo po na o ba ni kan se to se Islam Olorun ni fe si e ma kuro e ma kuro e ma kuro so di muslimi ti ba jade fo fun eni ma pe bo se se en ko ma se lo gbogbo okunrin to tele gbogbo won eleto gbogbo won ti ra we ni won ya le kiri tori ti e ko le fe ṣugbọn eleta eleta ya ati ati adura to ba gba fowo kokoro kokoro ah ma ti fulogun fe je ti pe ti pe oko wa okunrin to ba ti mu sa lo gbogbo eleta e se yi gan baba le we se se ti ah ali ma lo so wo so di muslimi se gbọ ani ma lo alhamdulillah okunrin ni okunrin ni yesu wa janna ti ba ti po wa ni yesu yi pe dada ni ko lo ko tokose o o de ni teri ba ah a de fo chesi alhamdulillah olo ba a fo chesi esin ma abeko na gba ah sugbon o ya so ma janna so gba le janna ri mo gba olohun ni wasari o ila magfira temi rabbi kun olohun ni bismillahir rahmanir rahim esari na sibi aljanna olohun ni aljanna o ko biju ko na ko islam lo na mo islam lo na olohun ko muslimi wa aljanna islam dara o ya di muslimi so wo tele mi kini muslimi so ma wo tele mi kini muslimi ti ba di muslimi kilo ma se mi o wa aljanna ni ma fa ni ma le o wa aljanna koda aljanna ju ale ma lo aljanna awon le ju ege to find ale ma lo olodun ti fi de aljanna mo ti won lo la ti won dada ale ma lo mo lu ko to do dasad ma la ra aljanna o ko wa le da ko mo lu ko to do dasad ja so kini kan fun won nipa obirin aljanna ja so kini kan fun what so ra te mo so ro itali ma le ri e ni re le ba ri le o mo lo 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 saduro den so fun den so nipa obirin to n be fun aljanna te ba le mi jade oko to o ba fe o mo ma gbadun o den so je o ma kan te ba le mi jade je ki gbadun ya are kurukuru jeyin are kurukuru eyin jeyin so ori obirin aljanna obirin aljanna olorun ni odise olorun ni tolorun ba fun won salman al-farisi o gbọdọ ma ya ko obirin aljanna to ra siju wole aye lati sama nigba to okan kun odise olorun ni gbogbo asalman al-farisi ni gbogbo imole oju re imole oju awon obirin aljanna o ma gbogbo le aye daru o ma bo imole gbogbo awon obirin tolorun dade wa ni sama eye ya le ki kasi wa ni so pe ashhadu Eje sole. Pelu so fa awon eniyan to eyin eyin egbe yin to kun ta. Eyin egbe yin to kun ta. Leyin eleyi o gba Islam ni. Ma gba Islam ni eje so. Eyin le fi kasi wa nu. Ayi ni. Ayi ta se fi mo pelu mi wa le aye ni. Ya to seyin e ma tele jagba. E ma da omi mi gbona jagba. E ma se ni ti jagba. E ma pa wa dala. E ma si jamba fun wa. Ayi mo le ma do mi kuna eni eni mo. Elomi ma a gbo tele ti a ta diba tele ti a to sibe ko ma gbo ta lu jonu wa nbe elomi o de sula le ko ni to be di to be ko be de sulu le jonu pa wa dara ko da se ma pe mama so le ko awa do ba anabi rama aba jeri pe ki ko ha ba se gbo le sugbe yi le da lo re te da ara se fu yi ah ela lo re ye yo pe emi ma pa yo yesu ba lo wa se ma lo wa se ma lo wa se eh ni ra yi je ma ma ra je ni se ma lo wa se bi e ma ra se ah kan se mi se mi ra je no so iru re gbe baba e bayi o lo mi fi se bi o lo mi fi je bi o ki mo be se mo mi ba ti pali ma da mo ni fe ni mo ni fe ni o lo si ni ki pa ti pe pe ah won se lowo ilaha ifarabalẹ ashihadu eyin ore mi o ni lara ashihadu ah di muslimi so pe ashihadu mo bo fe en to de no ni e ah mo bo fe o olodun bo fun na mo bo fe go olodun bo fun mo bo gbe ni olodun mo bo fun so pe ashihadu ka lo se do olodun ma ti padanu si bibi ma ti gba ile ti ma ti jo ori e so gbo ba ti kere so fe gba yawo lowo mi bo mo olodun san lesan ah apere olodun ti mo ri lara eni o so wa ri to se ah do se ko te ba to ba fe ko gbe ko wa di muslimi ko ko fa olohun so pe ashhadu ashhadu la ilaha ila
إله الله الله واشهد واشهد أن محمد عبده ورسوله mo jeri ajedo kan wi pe ko si olohun oba miran ti josin tosi ni tododo ayafi allah mo je tun jeri wi pe anabi wa muhammad ti se re ni ah muhammad lagbara waje olohun ti se re ni mo mo eru si re se ni pe eru si olohun ni eru si olohun to mo wa je o ti de muslim ba awon keferi ye ori wa ta buru ari kuru kuru o ti de muslim ari kuru kuru je ye je soro bi ta ara ye yan ma ngo a fo lo ko muslim mi oruko oruko wa mi oruko to le wa ni o oruko wo lo fe mi le wa si mi le wa si omo ta ni wa si mi le wa si e wo lo fe abdurrahman ko so fe abdurrahman abdullah mo kan meje abdulkadri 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 lo fe mo abdulkadri mo ti fe si mo ni fe si kilo sumara abdulkadri kilo abdulkadri mo ni fe si ni mi mo ti ba o like e mo kan ni le so oruko oruko ndun olo eru olohun oba to lagbara ni nje be ehn tori pe qadiru ni olohun oba to ni agbara latara qodoro kudiratu tuma lon adu o ti deru olohun bayi lati oni lo e se won se won so kilo kore kilo kore kilo kore adu qadri o je ari kuru kuru ma ah ari kuru kuru aye gba kan ti abdul qadri ah no o je abdul qadri ara ta lo ara ta lo wa alimani o ma kini kan anabi soro kan anabi ni la dororo wa la diroro anabi ni o fe le ki jade anabi ni o je so ore yo kan to kusi anabi ni ma fara ni musumi ma je ko fara ni won na o je fara mi ni fara ni mo mo ti musumi ni o bayi ara musumi na lo mo ma jade o wa jade mo ma jade jade sugba so fun abura abura ni ma fe ko won o kirun kilo ko batiru batiru abura rewo afisi ni okay kini ko so ka do fun ah eni ko gbara sari ma re okay eni ko gbara sari ma re ari ma ni fere abi ma ni fere ari ma ma takiri ma takiri ma gbadura lori abura e sugba abura e lo ti didi no ti lagido o ro pa ni ma o ja si school ni ari ma so ari ma mo aye Alifade gbogbo jade wọn ó kírun bàbá òtẹ̀lẹ̀ bá àjọ tó ọkùnrin àtẹ̀rẹ̀rìn àbáwà láàrin ọyà gbèsè jáde ọ̀tá rẹ̀ gbèsè jáde má kó nira bá má gbojú o má bọ́ra jáde ní ọ̀rọ̀ ọ̀tá rẹ̀ ọ̀tá rẹ̀ ìfẹ́ ìhun wa ní ìdílé ẹ̀ ti fi mùsùlùmí ọyà kárẹ̀ gbèsè jáde ọ̀tá rẹ̀ ti ba ma jade diẹ diẹ ni gbèsè jade ọ̀tá rẹ̀ ọlọ́pàá ní òun lágídí mọ́ àjọ di mo ti pẹ lara ẹ jẹjẹ ni ẹni ẹ má kàn mí lójú jáde ó má pa èmi kan lára o má kàn mí pọ lára ọtá rẹ mo ti di musulmi musulmi kan náà ni wa o ti di musulmi báyìí o ti di musulmi kan náà ni wa o ẹ bẹ yẹ kó pa mí lára o má jáde má jáde díẹ díẹ kọjiri kọjiri àbí kọjiri òde ya tí bá jáde bàbá lọ bí bàbá bá gbé lọ síbi tí òun ibo ló láìkì jù gẹ́gẹ́ bí àlejò àná mo fẹ́ súnmọ́ masalasi mo fẹ́ súnmọ́ lọ mo fẹ́ súnmọ́ lọ olùmọ̀gbẹ́ni masalasi mi ìbẹ̀ ṣe kàbọ̀ mo jẹ́rìí fọlọ́ lórí pé mi ní ṣe kàbọ̀ láyé mi mo jẹ́rìí fọlọ́ mo jẹ́rìí fọlọ́ pé wà láì pọ̀ láì pọ̀ jáde wà láì má jáde pé pọ̀ wà láì pọ̀ ní padà sára àlè mọ̀ mọ́ mi ní padà mo ti yàn dẹ fún mi o ti yàn dá rẹ ẹ máa mú ẹ mú o tiẹ̀ wà lè jáde ọlọ́run fà lè jáde dípò fún ọba máa súnmọ́ masalasi máa kírun máa jọ́sìn ó rí pé èmi àti àpàdé láti jẹun náà gbogbo àjọ ló wá ṣe kà máa ṣe wáàsí fún wọn máa ṣe wáàsí fún wọn báyìí máa ṣe wáàsí fún sunmi náà ra máa jáde bá díẹ díẹ pẹ̀lú sùúrù ẹsẹ̀ ní ọkọ rẹ̀ ẹsẹ̀ ọlọ́run sálẹ̀ sọ̀rọ̀ ọlọ́run sálẹ̀ sọ̀rọ̀ ọlọ́run sálẹ̀ sọ̀rọ̀ ẹsẹ̀ jáde má ṣe ní aburú kankan o kò má sì padà wá mọ́ kò má padà wá mọ́ sọ́gbọ́ ọ̀ká rẹ̀ má padà wá mọ́ má padà. Àbíkọ́dì ń lọ oṣù tó àbíkọ́dì ń lọ ọ̀rọ̀ àbíkọ́dì ń lọ oṣù tó oṣù tó oṣù tó oṣù tó ẹ bá mi kí àwọn mi ẹ bá mi kí àwọn mi ẹni mo ti fi rẹ ẹni mo ti fi rẹ ẹni mo ti pé gbogbo ọkùnrin tó ń sáré ẹlẹ́tẹ̀ ni wọn ẹlẹ́tẹ̀ lọ kóró amadọ́kùnrin náà ẹ bá mi kí ẹ bá mi kí. Wọ́n jáde. Aláàtú wasalaam, Alá Rasulilá Alikari, Alkọ́hìlú fi hadí fihì, Yà Ibnu Adam, Tadáwáwò, Fa iná lọ́ha, Lam Yẹnsi Ludaha, Ilà Ansalala Oṣìfà, Fasalaamu alaykum wa rahmatulahi. تعالى وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته.
adupe fun olohun alhamdulillah e da pa je ka ni alhamdulillah alhamdulillah e je ka ni alhamdulillah rabbil alamin alhamdulillah rabbil alamin olohun oba wo lo ba ti adupe fun o lo ba tin so ninu alquran wi pe lara idi tohun olohun fi so alquran kale o na ni pe ko lo ma je iwosan fun gbogbo agbaye patapata olohun oba to so be olohun adupe lodo re o alhamdulillah alekun ke olohun ati yonu olohun ko ma ba anabi wa muhammad sallallahu alaihi wasallam ojisi olohun oba to so nijo kan nigbati awon larubawa oko ti won lo bi lere wi pe anatadawa ya rasulullah ire ojisi olohun se ka ma lo ogun wosan taisan ba nse wa abi ta ba ni soro se islam wa lawo wa ka lo ogun si anabi ni tadawa o ya ibnu adam wa fi riwayati ya ibadallah ojisi olohun ni e ma lo ogun wosan tori pe olohun oba o daisan kan afi ko dai wosan re olohun sa ba ka nabi atawon ara ile won atawon sahaba amin ateni kokan wa na akiwa papa julo pelu alquran ori kefa esa ikerin lela dota olohun ni wa idha ja haka alladina yu'minuna bi ayatina faqul salamu alaykum olohun ni tan ba de wa bayin awon ti won ni gbagbo ninu ami olohun olohun ni e ma ki won pe kala fi olohun ma ba won be na ni alquran ori kerin suratul nisa olohun ni wa idha huyitum bi tahiyatin tan ba ki pelu kikika olohun ni fahayyu bi ahsani minha aw rudduha eya ki won pelu kiki to daju bi won se kin lo tabi ke rara duro bi won se kin the book of luke chapter 10 verse 5 and the book of luke chapter 24 verse 36 alakopon ya bibeli ni lekile ti eyin ba fe wo ki eyin ko so nibe wi pe alaafia fun o alaafia olohun ki olohun ore ajenje te to tumo si albarika olojo ma beniko kan wa gbe o amen leyin eleya keyin baba wa be latori baba wa imamu agba fun ijeshalan baba wa asheikh muhammadu jamiu isola olohun sa jari won pe o amen gbogbo ti o sele si won ta fi ma so ko fun wa olohun jo sele si won amen be na ni gbe yan fa wa te wa ni kale be latori awon alaji wa muhammadu thani to bi dori gbe yin kan rin kan rin te wa ni kale abe lo olohun sa do ti wa amen eya wa akeniko kan wa na akeyin baba wa na olohun sa se dada fun wa amen latari ijoba asiko to ti lo a fe rora se iktisar summary nta n ba bo lana akoko ni pe akadi awon nkan bi merin la n se gege mo so lana awon muslimi abawa muslimi tesin wa ti ko ti iye wa to ti ese wa orin le ninu islam yi ta wa lori fence ta mo bi ta be si senu ile ni ka bẹ si ni abi ka bẹ sodi keji akadipo n fẹsẹ rẹrin le wipe inu ile ni ka bẹ si ka ma wulẹ bẹ sita o n fi islam wa o n ran wa lọwọ ko le ba arin le ale istiqoma ka le duro sinsin iṣẹ akọkọ akadipo na ikeji ni pe awọn musulumi ti wọn ti lọ awọn naa ri wọn lana mi bo ni o se pada wọnu ẹsin ọla ti won sorire tajo sorire wal qiyama ise keji nu ise keta wa ni awon omo ya wa omo leyin kristi an shalaye fun wa gege bi o se wa nu alquran to wa nu bibeli na be an pe won wole won si hun wole keti keti elekerin wa ni agbala temi saba ma nduo siju ni pe awon ti won ti wa wole ninu awon ta kokko ni ninu awa na ni bo la se ni pada sonu ma tori pe n ti n so awon eyan ju ninu islam o na ni soro ẹni ayé yọ lẹnu máa bọ o wá sẹ o rí sẹni máa bọ o wọkọ o rọkọ fẹ máa bọ bíbélì ni ẹ wá ẹni tó ń ṣiṣẹ tó ń ṣiṣẹ tí wọn dẹrù olórí a ó fún ní ìsinmi oríṣiríṣi àwọn àpolówó ọjà ó tiẹ̀ tó ní rédíò orísun program islam tó wà lórísun mẹ́rin ni mẹ́rin gan àánú ọlọ́run ní fi ń lọ ṣùgbọ́n ìpolówó ọjà tọmọlẹ́yìn kristi jẹ́ 72 lórísun fm nílé ife nire power bẹ́ẹ̀ náà ni torí wípé
ìpolówó ọjà ni. Eléyìí ló fi dàbí ẹni pé Christianity lọ́nà látàrí àwọn pákéjì oríṣiríṣi kọ́lọ̀ kó mọ́ sí wa lọ́nà. Àmì. A jẹ́ ká mọ nta pè láìsàn lánàá, a sọ túmọ̀ àìsàn fún wa lánàá. Àìsàn àbísòro tó lè máa bá ọmọnìyàn lórílẹ̀ ayé, tó lè máa sọ ọmọdéyàn di Christians, tó lè máa sọ wọ́n di kẹfẹ́rí, méjì la lè pin sí lọ́lọ́bọ̀rọ̀ gidi. Àwọn tó já sí wípé a lè gbé lọ ilé ìwòsàn, tí wòsàn rẹ̀ ń bẹ nílé ìwòsàn. Nínú àwọn opportunity tí mo bá ní, mi ì sábà fẹ́ sọ nípa rẹ̀. Rédíò kan bẹ lamẹ́ríkà tí wọ́n máa ń kọ̀nẹ́tì mi mọ́ lẹ́ẹ̀kan lóṣù. Gbogbo ìgbà tí n bá ti lọ́pọ̀túnítì bẹ́ẹ̀ tí mo máa ń sábà sọ ní ọ̀rọ̀ àlìjàánú. Mi ì fẹ́ sọ nípa ọ̀rọ̀ orí ń fọ́ni inú run nítorí pé èèyàn lè gbé yẹn lọ síbítù yẹn ò lè sábà sọ yẹn ní kẹfẹ́rí. Ṣùgbọ́n àwọn problems kan bẹ tó já sí wípé àwọn èèyàn ò mọ̀nà àbáyọ sí. Eléyìí la máa ń sọ lọ́fẹ̀ẹ́ wọn bàbá wa àwọn tá a kọ́ lọ́dọ̀ wọn tá a gbọ́ lẹ́nu wọn náà ni. Àwọn àṣírí kákútù fáwọn èèyàn. Àwọn èèyàn dẹ̀ ń ṣàǹfààní pẹ̀lú ẹ̀ torí pé àwọn èèyàn mọ̀ pé ìsìláàmù náà ní nǹkan téèyàn ò bá dẹ̀ kéde tó ní àwọn èèyàn nímọ̀ pé ó ní nǹkan. Àgbá òfìfo òun náà ní Christianity ariwo ni sá ṣùgbọ́n láì ní nǹkan kan. Wàláì mo fọlọ́ múra ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors ọ̀dọ̀ mi ni wọ́n máa ń wá àtàdá bàbá wa. Kódà tí ò lè wá lọ́sàn-án máa wá lálẹ́. Kí la fẹ́ lòun bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan kan lọ́dọ̀ wọn bí ò ṣe pé ní ìsìláàmù ní nǹkan sodo sí. Tẹ́ ẹ bá rí pásítọ̀ kan tó ń ṣẹ̀yà nọ́ǹbì kan nínú kó já sí pé ó fò ògùn ṣe tàbí ẹ̀gbọ́n bàbá wa náà ni wọ́n wà lẹ́yìn rẹ̀. Ọlọ́run ṣe àṣánu wa. Àmì. A sáré ṣàlàyé fún wa àwọn ọ̀nà wo aṣọ kí ni jálè jàn ní lánàá. Ṣùgbọ́n àwọn ọ̀nà kan wà tí wọ́n máa ń gbà kó sí yàn la. Ká sì lọ mọ̀ wípé prevention is better, safer, cheaper and even more reasonable than cure. Kí àìsàn mọ̀ ṣe wá wàláhì. Ká mọ̀ níṣòro ó dájú kí ṣòro ó ṣe wá ká mọ̀ dààmú káàkiri lọ. Ẹni tó bá kàn ló mọ̀ ọlọ́mọ fàbùrú ṣe wá pàápàá jùlọ nípa àlìjàánú. Torí wípé tí èèyàn bá rí ṣòro àlìjàánú wàláhì yóò mọ̀ pé ọlọ́run ọba ò pé méjì. Màá sáré mú àwọn bíi ìṣẹ̀lẹ̀ bíi mẹ́wàá kan wá tó ti ṣẹlẹ̀ pàápàá jùlọ lẹ́nu ọjọ́ mẹ́ta. Ìkan la gbọ́ yẹn tálẹ̀jàánú bá ti kó sọmọbìnrin lára yóò máa dí lọ́wọ́ láti lọ́kọ lójú ayé. Òun ni wọ́n pè ní síhírù tààtí lòzíwájì. Kí làwọn tó jọ mọ́ bẹ́ẹ̀? Mo parí prógráàmù lóríṣun FM ńjọ kan torí pé màá stop láìpẹ́ ìtorí àsìkò. Ṣùgbọ́n ẹ lè máa tún gbọ́ àwọn nǹkan tó jọ báyìí ní gbogbo ọjọ́ Sunday irú ọ̀la yìí. Ọlọ́mọṣà ìjẹ́ kí ó bá wa láyọ̀. Aago kan sáago méjì lọ́la. Kódà ọ̀rọ̀ àlìjàánú gan náà mò ń sọ lọ́wọ́ ní 89.5 FM orísun FM àti ní gbogbo ọjọ́ Thursday 4:15-5 ní orísun ní RayPower 95.1 FM tó wà lábẹ́rẹ́. Gẹ́gẹ́ bí tí àwọn ọ̀gá mi sì sọ fún mi, wọ́n ní kí n fún wa nọ́mbà mi náà bóta pé mo ṣì ń rò ó torí flashing. Bí àlìjàánú bá fún èèyàn nọ́mbà àwọn èèyàn ó flash ẹ̀. Ọlọ́mọṣà ìṣàánú wa. Mo parí prógráàmù ńjọ́ kan mo sọ nípa kálìjàánú kó síyàn la báyìí kó wá máa ṣèdíwọ́ àti jẹ́ kó lọ́kọ lójú ayé. Àlìjàánú lè kó sọ́kùnrin náà lára tí ó máa ṣèdíwọ́ láti lè jẹ́ kó níyàwó tayé. Toró ti níyàwó bẹ́ yẹn in the spiritual realm. Obìnrin náà ti lọ́kọ in the spiritual realm. Mo parí prógráàmù ìyá kan nílé ogbó bá gbọ́ mi iná àwọn olólùfẹ́ ètò mi ni. Ó wá pè mí ó wá lòun lọ́mọ kan ó márì ṣùgbọ́n kò ní wọ́n ń gbé. Ọkọ yẹn tó bá ti fẹ́ súnmọ́ ìyàwó yẹn kò kàn ní lè súnmọ́ ni. Ó ń ṣẹlẹ̀ káàkiri ṣọ́ọ̀ṣì làwọn èèyàn máa ń lọ. Wọn àyìn dẹ̀ ẹ̀rọ náà àbáyọ ń bẹ̀ ṣùgbọ́n wọn àyìn lè kúrò ń bẹ̀ mọ́. Wọ́n ti fún wọn láwọn omi mu àwọn oúnjẹ ọ̀fẹ́ tí wọ́n máa ń fún wọn jẹ́ yẹ ọkọ̀ ọ̀fẹ́ wọn ó ti ṣe gbogbo ẹ̀ kò ní lè kúrò ń bẹ̀ mọ́. Ẹ dákun ìyẹn kọ́ ló kàn gbogbo àwọn nǹkan yìí ń sọ tá a ṣe sí fúnra wa. Mi ò wá bí pé bóyá káwọn èèyàn lè máa wá mi káàkiri náà. Ẹ bá ní kí n máa wá káàkiri iṣẹ́ rúkìá ni ó pàlúwa rẹ̀ dànù. The best ni pé ká kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe ń ṣe é kí wọ́n lè máa ṣe éèmù tèmi nìyẹn. Ká bá mọ̀ ọmọ yẹn wá láti Èkó a bá bẹ̀rẹ̀ sí ń ka rúkìá fún un. Ó wà lórí kọ̀m̀pútà bẹ́ẹ̀ yẹn náà ó wà lára tí mo kọ́pì pé ká play. Ọmọ yẹn náà wá Ọlọ́run yá ayì tiẹ̀ náà ló fi jẹ́ sí pé ẹlòmíì tó bá rẹwà. Àfáà mi ta jọ́ ń bọ̀ wọ́n pòwe kan wọ́n ní jẹ́ ń gbàwó ní bàbá Èbó jẹ́ mo dáa ní kó mọ́mọbìnrin. Obìnrin tó rò pé òun dáa
boyo pupa for instance yo wa fe mo safiyan pupa yen o fe ko bara re tori pe to ba lo fe safiyan ewa to Olorun fun o fo me da eyan lati pa me da eyan nikan kon ni ri o ti obirin ba lo hijab to ko fa gbogbo iho re dada alijanu gan ni le kosila opopolopo obirin mi ti safiyan ara re lajanu be lara won amama yi de o kan lo jabu kekere kan bi ase ogi bayi o so korun aba bere sin karukiya fun in fact a ti karukiya yen fun bi iseju meedogun alijanu ni mo wa nbi o ah o wa nbi ki lo ko re o loruko won ni asasilu e ri pe lara oruko esu na ni asasilu ba se wa n karukiya yen lo nje ore wa so jade lo won o jade sugbon ohun so bo ohun se kosila mo se leyi ka le ra won eko orisirisi mu lole mo wa nibo lo ko sila o ni ori oke olumo labekuta lo ngbe lara bi tali janu si ma ngbe niyan tori pa ni janu na ni win ti ba ngbe nu gbokijikiji alejanu na ni oro ti ba ngbe nu apata alejanu legbere ti ba ngbe ni dani ti wa nfe kun se package die die alejanu na ni je be so o wa ni o kan wo pe ko na kan se faaji lo sinu oja latori oke olumo to ngbe labekuta bo se wa ri ni pe omo lore wa bayi bo se fe to n ko sila ni yan ki la fe lo nbe ni pe anabi wa muhammad sallallahu alaihi wasallam ko wa leko ta ba wonu oja ka so pe la ilaha illa allah wahdahu la sharika la lahul mulku wa lahul hamdu yuhyi wa yumitu wa huwa hayyul la yamutu bi yadikal khair innaka ala kulli shay'in qadir ta ba we yo kan anabi ni won ko la da 1 million sile fun wa then alijanu kan oni se wa ni suta tori pe ga mo tara wa alijanu po ninu oja ojiso olohun ko wa leko ko mo ja wa la koko mo denu oja ka mo si mama kan yin be tori pe oja ile alijanu ni oni o ko se ko sila ni yen oni ore wa oni rukiya oni yesa won no ri po mo ile ire wa iwo wi leyo opopolopo itakuroso ati ifagidimu ni o pada wa jade pẹlu anu olohun olohun pada ti wa ni kobirin yen o loko mi ti yen sin wa le nsunmo nise se pe won ti bimo tori pe alquran iwosan ni mo fe ma won cases bi melo kan wa ki n to wa so bo ni aljanu se ni ko si wa lara which is the best because awon to ko si la po awon ti o wa lori list abe karukiya gan fun nise won le 30 se pe a mu die die ni ẹni ṣe tí mo débì yìí gan àìmọye àwọn ọ̀rọ̀ ló ti wá bó ti jẹ ẹ nípa rúkíá ní ṣe tí mo débì tó jẹ́ sí pé ẹnìyẹn náà á tún fi sínú list nítorí pé àwọn èèyàn bẹ́ńlẹ̀ tálíjànú ti kó sílá tí wọ́n pọ̀ gan kódà ọ̀pọ̀lọpọ̀ wá mí tí n bá bẹ̀rẹ̀ sí ń ka àwọn alámọ̀túmọ̀sílì jínní fìlìmọ̀nàmì awìlì yàtọ̀ kí làwọn àmì tá a fi wọ̀ tálíjànú bẹ lára èèyàn yálà lójú oorun ni àbí ní ojú ayé ni ọ̀pọ̀lọpọ̀ gbọ́mọ̀ pálíjànú bẹ lára wọn láìpẹ́ inshallah bẹ kó dọ́ra tìlá kí n tún mú kéèsì kan wá ọmọ kan mọ wá láti àwọn ọlọ́run mọ́fà burú ṣe wá ìyá kan bẹ ó mú ọmọ méjì wá tálíjànú kó sí lálẹ́ kan náà ọkùnrin kan obìnrin kan ọkùnrin yẹn tiẹ̀ pẹ̀lú pé òun kwalify ká karukiya fún màá sọ tí obìnrin náà fi kwalify láìpẹ́ yìí akarukiya fún láàrin bíi 30 minutes alijanu jáde ó sì wà lálàáfíà inú wọn dùn ṣùgbọ́n ọmọbìnrin yẹn ń ṣe nǹkan oṣù lọ́wọ́ ẹ ń bá ń ṣe nǹkan oṣù nínú ẹ̀kọ́ ni pé àyíká rúkíá fún níbi tí oró alijanu yẹn mú débi pé ó ń pariwo ni tó ń dùn hàn nígbà kó tó kú lọ́fíìsì wájọ́ náà ó dé stage kan ó sì yàgbẹ́ sára níbi tí alijanu fi àwọn èèyàn ṣe wàhálà dé látàrí àìṣedédé tí tá à ń ṣe láàrin ara wa alijanu àríkùrùkùrù yẹn sọ̀rọ̀ kan níwájú tá à lè play ẹ̀ débẹ̀ ó ní àwọn mọ́sálà náà pé àwọn ti ṣe mọ́jẹ̀mú pẹ̀lú bàbá anabi suleiman fáwọn ò ní mọ fáwọn èèyàn ṣe ní problem ó ní ṣùgbọ́n yìí náà lẹ́ ń fà á má padà sọ bóò la ṣe ń fà á níwájú ọmọ kékeré kan mú wájú kan látàbí jan ọmọ yìí alijanu kó sílá ọmọdé ni bíi 8 or 9 years alijanu yẹn wá ya wèrè débìí pé wọ́n mú dé lásìkò tá a fẹ́ kí zoro kò dẹ̀ sọ nǹkan torí wípé ntẹ̀yàn bá ń ṣe lásìkò oorun ọlọ́ọ̀gá ò ní fa àlùbáríkàsì àwa fẹ́ kírun ọmọ yẹn bó ṣe ń ṣe ni bó ṣe ń ṣe gẹ́lẹ́ nìyẹn ó wá ń rìn bẹ́ẹ̀ 24/7 bó ṣe ń ṣe nìyẹn
iba ka to le kirun baba re so aso re mo aso re ni o wa tun pin e mo bi origun masala si lodo wa ti o ba se be ka to kirun tan yo olorun mo email to mo yo ti rin ko to di pe olorun pada wa le aljanu ara ti na jade so I mo ye cases ma so le kin bi store bi odun bi odun ka bo seyin nigba ti eto radio mi to pe bi odun bi meta mo de office wa ni modere kenjona baba kan lecturer ni former lecturer ni nila o wa o lomo marun merin nbe ti won ba ji laaro won ji normal daddy mi salaamu alaikum aku ojuma nkan kan sugbon ikarun yen orogun na fi manji won ro mi le lori won ma bangi ko won yen to dide ni won a mo yen wa njo sunday ola akojo ti mo mo wa moto ni tori pe se wa ise kan to lewun na ni awon na gba fo lohun ni o pe ta ba la se ta lo fe ma se arabirin kan yawo amiru ilu kan ni ah jete nse mo je koko mi koko mi o se o sugba ko ni tuma olorun lo ba tin so eda ojo yen mo tin mo fe won lo radio bayi ni kin ku o mo dare ki ma lo sife kin gba ire mo be ni won mo mo yen de mo wa pe kan awon student to na ti danton abdulwasi bere sin karukiya fo mo yen kin to ko la janu yen tin soro ko ti fe jade gan ba le janu yen se n jade bayi emi ti de re mo asiko to jade ngangan le mi si accident ni re mo lona wo emi ti eri pe moto lo ma ko lu yan but imu moto ti yo bayi be lo mo yen fe omo yen ti o jade on lo ko lu moto gangan omo yen lo o fona mo passive pe ba le mo yen ti jade l'office wa ni modeke lo push omo yen pe awon ti won ten tap wa je mi na o tap won dare sugbon ni o pe olorun oba to ma nso e da ni emi ti lo o lo ko ni miro mo kan mo wa wo miro mo di pe ko si so mo emi te na lo tori pe ko 5 minutes ti ma bere radio program ni eni ate lati ma dro mi ni le se program mo okunrin ka gboran dun to n gegi carpenter ni o bi furniture o wa wo wi pe boya mo ko ko ti ma to sele nti agboran dun ni o kan mo saw blade ni o kan ju ni o si wonu glass o si wole ikana awon student olorun pe ko wonde won ko wa to do ti mi na o ra bo siwaju student ko da saw blade yen a n lo losogbo ni isin ta fi n gegi ki la fe lo nbe ni pe oruko ya oruko aljanu yen je esu odara o pada jade njo na na mo kan mo bi meta yen wa tora asiko bo wa la aljanu se n ko siyan la ki la n se ta aljanu fi n ko siyan la mo de fe expose e tori pe ko ma ko si ala ni the best emi gan o n affect many things ba se pari laaro ana laaro yi osogbo ni mo ti kisubu yi pelu ogo lo laaro yi na osogbo ni mo ti kisubu yi tori pe awon ta ka fun gan ti wa nle a kisubu ta ba ya nbere ni so lo ja si pe ko a fe din bi se n ko sawon eyan lara ku laaro ona akoko ta aljanu fi n ko siyan la ni wipe ka se aljanu awon ona wo la ma n gba se won ma so elekeji ni wipe ka aljanu gangan ko sabo sisi wa ka mọ sẹ kó wá mọ mọ sàbò sí sí wa ẹlẹ́ẹ̀kẹta ni pé kí wọ́n rán sí wa ẹlẹ́ẹ̀kẹrin ni àwọn olójúbú tá a lè túmọ̀ sí àjẹ́ nílẹ̀ yorùbá ọ̀nà wo là ń gbà sẹ àlìjànú tí fi ń kó sọmọ nìyàn la alákọ̀ọ́kọ́ mbẹ̀ ni pé lára alẹ́ tí wọ́n ń gbé ni ihò tá a bá dédé rí ihò kan tí ìṣe pọ̀kété ń gbé bẹ̀ àbẹ́kú ń gbé bẹ̀ ẹ mọ̀jẹ̀ á tọ̀ sí bẹ́ẹ̀ ẹ ń bá dédé kàn yọ nǹkan ọmọkùnrin jáde to abobirin naa lo dede n tọ sinu o alijanu to ba tọ si alijanu lori alijanu le ko si la ka to tọ si bi kan ka se ikhtiyar ka sa esa bi ta ba tọ si ibu ninu sahih fiqh sunna oti olorun kale sọ fun pe eyan dede tọ lasan e sa esa e wo bi te fe tọ si wo ima tọ lalijanu lori lara n ti ma je ka alijanu ko siyan la ni arakunrin kan hafizu alquran ni nilu ibadan ajanu ko si la tori pe o tọ si alijanu lori ẹlẹ́ẹ̀kejì ọ̀nà tálìjànú fi máa ń kó sáwọn èèyàn lára tí ó wàá máa fún níṣòro tó máa gbé káàkiri gbé káàkiri gbé káàkiri òun ni pé ìmọ̀ dami gbóná lálìjànú lórí bá a ṣe wà ọ̀pọ̀lọpọ̀ yíya wa tẹ́ ń ṣe bẹ̀tẹ́ ń dáná ìsáàsùn yín ọlọ́run ní tí ó gbọ́lúdé o ṣùgbọ́n gba ẹ̀kọ́ tá a bá ṣe nǹkan tó ní nǹkan ṣe pẹ̀lú mi gbóná ẹ̀kọ́ wà lórí ẹ̀ nínú kájẹ́ kó tutù tá a bá lọ́mọ kékeré nítòsí tó lè dami yẹn sára ọ̀ tá a bá dànù ká sọ wípé bismillah ẹ̀dá wípé bismillah ìdí ni wípé tá a bá dami gbóná
koda ka da lalejan nu me dogun lori le kan na won o ni nkan kan ti won o fi wa se nti won so ni pe olohun yo to daruko olohun orugun to dale a lori aba ko si ola ni talejan nu so na ka sora ta ba da nkan nu abo mi gbe nanu ka da karanti olohun lara re ohun na ni wi pe ka dede ma pa awon nkan kan ta ri laye ajoji kan lai daruko olohun gẹgẹ bi esin ode opolopo yin ya wa elomi han re esin ode ni shop e e wa yo won ti yo ma pa iya kan ni area to gate ni lefe iya yen ti follow ju an wa sodo mi wa ni po lo se bere iya ni e mo seun o lo nde shop o ni jo yen lo ma re esin ode sikiti o kan pa wo jade ni o wa pa win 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 irolejo e lo kan ri ko won bere si ri na ma so lo ya popolopo nkan la wa muslimi la ma to si sodo sinu islam Olorun masa sanu wa. Amen. Ima tete pa nkan ajoji. Ta ri lawon aye kan lai se eko ti Islam ko wa eyan le ni soro aljanna. Laya Nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Allahu alaihi wasallam. Itaqwa ninu so yi Muslim. Afa wa Jabir ibn Abdullah lo gba ise ye wa. An ko ogun kan ni ogun Gaswatu Khandaq. Ogun yen ni won fi gbe koto yi po Madina ngba ti awon keferi fe wa ba awon anabija. Salman al-Farisi on lo suggest ni pe ere oju si Olorun. Tawon ta ba nkogun wo bayi lorilede ti wa awon ma ngbe koto yipo oluwa ti won fi nile wole arabi ni ah asanta ododo lo so be ni won se bere si ngbe koto ya arakunrin kan wa nbe o se fe ya wo ni mo so nipa pe ta ba dede ri nkan kan ta wa ko je nkan ajoji laaye kan ta ba pa o leko oju si arakunrin yen o se fe ya wo ni o se oni mu but tori pe mujahid ni olugbiyanju ni ado ti yawo die a tun lo si bi tanti gbe koto die yo lo le o wa de njo kan o wa bayawo e nita ko de sinu eko islam ko birin wa yan gbe le ko joko waju ta gege bo se wo po lawujo wa ko da yawo afa yo ro so mo ya bayi ni yo don titi ibe yen ko la nlo o wa ni wa yawo mi wo lo de to don ta oni a o sinu se sin ko ndo ta o wa wo nto le hun jade o wa ba ejo rabata kan o ba lori ibusun e latara pa nabi o ti ko won leko ti mo fe ko wa yin nigba na o fa oko yo ni oju oko yen bayi sejo bayi ejo gbera lati bi ti o ti ju oko lu o wa fun sa abe yen lorun Jabir ibn Abdullah ni ohun o men to kokko kunu na awon mejeji lo bi je pe anabi wa drebe anabi ni ah te ba dede ri ejo lawon aye ti o ye ke ti rejo nilu Madina yi e gba yonda lowo re fun jo meta ṣùgbọ́n àwọn afa ni alẹ́ ìbúrọ́tún bí umumi lafuzi láì bí hususi sábàbà tánà ìbá sọ̀rọ̀ kan tó bá jẹ́ general kò túmọ̀ sí pa èèyàn nìkan ló ṣiṣẹ́ fún gbogbo àwa náà lè lo ó kọ́ bí two story building nísìn ẹ fẹ́ǹsì ẹ wọ́ gbogbo lẹ́lẹ̀ ẹ wá rí ejò ní two story ejò lásán o ntẹ́ sọ ni pé wo ejò jáde kó ń bì á bá sọ̀rọ̀ á sọ fún ma fesu ta se wa ku o e kan ri ko disappear ni anabi ni e gba yonda lowo re fun jo meta be e konu lara nti ma je kale jan o ko so mo niyan la o na ni pe ka dede ma se gbanse si bi abegi bi boji ba wa na se nife sa be tent ta ba se nawo ta nife si ka gba tegun labegi alejanu na feran be e ma dede kan bo sokoto to yagbe lona oko sa begi alejanu ni ah eyan mo idai e tun wa wa debi wọn kò sí lánàá ni ó náà bẹ̀rẹ̀ sí máa ṣe wàhálà káàkiri nu ló fi jẹ́ ti pé ká sọ́ra tá a bá ṣègbọ̀nsẹ̀ ká sa ẹ̀ sá bákan náà lára ntá àlìjàndó máa ń ta máa fi ń ṣe àlìjàndó máa ń kó sọmọ nìyàn la òun náà ni wípé kádédé máa na ajá dúdú anábì wa muhammad sallallahu alayhi wa sallam ni inna kalbal aswad shaitan anábì ni ajá dúdú èṣù ni o àlìjàndó ni ẹ sọ́ra fún tó bá rájá ọwọ́ rẹ ò dilẹ̀ ó máa gbangi àlìjàndó lè kó sí ọlá láyé mi anabi wa muhammad sallallahu alaihi wasallam nu hadith ti abu hurairah gba wa nu muslim o so olorun oba ni inna fil warahi kullu hibli shaitan te ba ri ti rakunmi kan ba nlo bayi shaitan kan lo leyin re ti ntele inu islam le ti gbo gbogbo nta nso yi to ba ri rakunmi ma gbangi to ba gbangi alejanu to nbe leyin re le ko si ola wahala de niyan so ka sora fun gbogbo awon kan yi eyi ni die ninu awon ona ta ma ngba se alejanu lara re òun ni kí àlìjàndú gan ó ṣàbòsí sọmọnìyàn lọ́nà àbòsí òun ni fífẹ́ òun ni àlìjàndú ó mọ̀ fẹ́ràn ọmọ ẹ̀dá yìí o àríkùrùkùrù tá a gbọ́rọ̀ rẹ̀ mo sọ fún pé
kilo de to sawo mo omo yi dada kilo to fe ninu awon alejanu egbe re ke so ni kan mo ti ma bi lere be mo bi assassin le re be gbogbo mo ma bi lere be ah eleyi kan le so ni pe awon alejanu won ifai wallahi alejanu so be oni won eleyi o lo language sun won oni won yi sun won be si ni emerald alejanu ni o le lori bi meje o le niwo bi 30 ti won si ri ti wa tolorun se ni rete rete yi won o prefer lati fe ninu omo niyan ju kan fe ninu alejanu egbe won lo lo je ti pe al khairu kullu fi tiba o ta ba ni kan ko mura ko wo to cover iho re fanfani ara re ni tori pe ntale gbogbo opolopo awon mo ti won wo miniskirt ka kiri yen wala alejanu nbe lara won opolopo awon mo university poli nkan kan ta wo skirt to debi exhibition la hawla wala quwwata illa billah gbo le lori ko sal wala wo wo le wa nbe alejanu ni mo a po mi o pelu miniskirt ti won wo kiri ori ibu teyin na tun ko se won ya so alejanu ma nfe fe ninu omo eda eyan abosi nla ni ko lo fe ninu awon eyan re lara fife wa korisi bi meta akoko ni pe koko siyanla iru ti omo to wa lati ko assassinu iru ti alima yi arikurukuru ye imi nbe ti ba se wa yi mo fe so eleyi ba se ri mo so nipa korinu lana alejanu kan be to ri ba se ri gangan awon tun ma ngbaye nigba ta wa ba wo laye tan won wa lo ilu mi won wa fe yawo awon ni won ma nko ma wale ande bi mo bi meta won wa ni ensole won wa ni mo bo mo ra buredi omo si wa jo en to ku yen awon bi wa ni mo ti so na ngo ti kuku accident mo tun ba pe ko lorun o lo bere aye ilu mi ni ko ri be alejanu esun ni se be lati ja kawon eyan ma se ye meji nipa ajinde leyin ku so korinu ni o na ma sele be baye eleyi ta wa so nipa kalejanu ma fe eyan yi wahala nbe o wopo gan o arabirin kan mo eyo ni o ni mo kogbori o ba mi soro wipe to n ba ti sun bayi lojo alamisi ohun o ri palejanu kan ba n lajosepo ile mo bayi ohun woju ara ohun bayi ohun ri nkan omokunrin nbe ni eleyun ti ekere omo kan ba mi soro lojo meta ni mo deke o ni to n ba ti sun ohun wa ri alejanu yo sohun yo bo n lajosepo tilẹ o mọ bayi ohun ri gbogbo ara n to wet ke wa se yen nikan o lomo meta lohun ti bi fun in the spiritual realm o wa ni awa ma ko mo meta tankiun lekookan loju ala lo je pe 25 nsele ta ba ti sun tan o ni wa ko mo kiun bayi tawon ojo sere sere tilẹ ba ti mo ni o lo so awon eyan ni problem gan sugbon gbogbo e ko mo bere lo fi nda tori pe to ba de tan wahala wa nbe bo to je si pe islam na ni provision fun eleyun ni be bo wa ni lara ona mi ni ale ainu awon loju bu anabi wa muhammad sallallahu alaihi wasallam ni ale ainu haqu kawon loju bu ki won seju mo ni la ni ti keta ki gbese aye eyan titi nda tele ko si bere si polukuru musu anabi ni ododo ni o laye mi anabi ni ti nkan kan o ba sawaju kodara ni la sabba qatiu ale ain oju bu iba sawaju kadara o yara sise ju kansan kan siyan lo sugbon gbogbo e na ni islam ni solution si la olo e wo gba ti anabi wa yaqub alayhi salatu wasalam awon omo re okunrin ti won re wa ye ti won fe wo ilu misra olohun tenu re soro ikayata wi pe la tadkhulu min babin wahidin walakin idkhulu min abwabin mutafariqa e ma gboju ona kan na wole o te ba gboju ona kan na wole awon e le se keta yin won pejo kan ni ejo afua ti eyan ba ko biyan ba pade ejo afua lona oko ti ejo afua n ba duro lojiji kisa bayi tojo wora won die to ba seju mo loyun ni ti seju ti keta ojo yen loyun yen o dele ase olohun ni isele kan sele nijo kan awon iya alajapa won wa ninu oko ti ki ni seat yen won lo si oko won be lo ra oja omo bi keke kan o se ko se ajapa tan o wa joko ti won ninu moto àwọn àlọ ya obìnrin yẹn wá sí ẹnu gbé sáwọn ìyá àgbàlagbà táwọn ti gbó sínú àjàpá ó sì rún pákó ó ń tú dànù ó sì gbọmọ dání ìyá yẹn wá ní èmi ló sọrọ sí tó ọkàn ń lọ ni ọmọ owó rẹ yóò bẹrẹ sí ń sun ẹkún mò ń sọ nípa ojú ubú islam is a realistic religion àì tara wa jẹ islam máa identify problem ó kàn máa profile solution sí ni
bayi ohun na ni won lo yin ninu rin ajo yen omo yen ba bere tin sun ekun emi ti fe bo lenu omo yen iya kan wa ni ore wa elenu mimu iyo pa ko enu reun bo se wa yo be ni omo yen wa roran oran cool down omo yen kan sun ni iya ni ti ba se pe omo tuntun eje orun ko se wa iwo lo se wa ataro to ti senu gbe si a pa ko to orun yen ika omo re lo orun o kan re ko pa ko lo orun ni so n sele be gbogbo na ni islam ni provisions what does say laya nabi sallallahu alaihi wasallam te eyan ba fura pe enikan ni se eyan olorun lo ba tin se eya o quran chapter 2 verse 102 ko sasiko olorun ba ni wa mahum bi dhari nabihi min ahadin illa وما هم بضارين به من احد الا باذن الله انكو ني فسا بوسنيكا كوريشي افوكو لون با لكي ولا مسي سدكو وما كان لنفسي انت موتا الا باذن الله تيان با نفورا سي ياكا بي اون لو وا نيدي اوا بروبلم تيان ني او ما نشله بي ايريري ادون 24 جي كي ما نديشي o je ki mo wi pe eyan ma nfura maintain san nkan si eyan nigba mi brother kan muslim brother ni wallahi iyawo re ni nse iyawo re so fun wi pe se e te wa ni lo kan leta court ni e ni wa ni lo kan ni abi te ba ku ni isin ta ni o ma sanwo le lo iyawo so foko beyen tori pe o mo ma nse ni awon ni kilo to bi nse o ni ohun o fe kokan re o bale kọ́n bá fẹ́ yàwó kejì bọ̀ kí ló wá ṣẹlẹ̀ kí lọ́nà àbáyọ sí ti ẹ̀yẹn kí la sọ fún tó ṣe kódà kò lọ́nàwó níta torí ẹ̀wà bíi nìyẹn torí pé wò sàn sí láà lára ìyàtọ̀ rẹ̀ ni pé kì í sábà náyàn lówó rẹpẹtẹ bàbá kan sọ fún mi pé ìwòsàn rọrùn ẹ ní ṣe orí ibú ǹjẹ́ kí ló dé ó ní tẹ́ ẹ sọ ní rédíò yìí lọ́fẹ̀ẹ́ yìí torí ẹ̀ ló fi ta tipa méjì tipa ó ní wọ́n sì gbà tán lọ́wọ́ òun èmi dẹ̀ sọ fún lọ́fẹ̀ẹ́ n sọ fún wa lọfẹ náà èyàn máa ń mẹntí sí èyàn gbà mí àìmọye cases láti mà tí ó hàn gbangba báyìí pé ẹni yìí lọ́wọ́ nínú problem tóun ni kí lọ́nà àbáyọ ó wà nínú sọ́rímù bàtà ànábì ló kọ́ wa o kì í ṣe pé àbí nǹkan kankan ó wà nínú sọ́rímù bàtà tí wáyé dàbsàlámù bá lé tí wọ́n ṣe nígbà tó ń ṣàlàyé nípa àlẹ́ àyẹnù lọ́wọ́ ọ̀gbẹ̀yìn ànábì máa ń pa wọ́n lásẹ̀ ńgbà náà ni pé kí wọ́n ṣàlùwàlà ànábì ò ní ìwọ tó wọ ló ń ṣe ẹnìkejì rẹ ó yá ṣàlùwàlá yóò fọpá fọsẹ wọn ò wá dá lu ẹni tí olójú bú ń ṣàbùrú sí yẹn bagitatan fuji atan wọn ò dá lu lójijì yóò mọ lálàáfíà lójú ẹsẹ náà ni. Mi lójú gbangba, ó dá mi lójú kéde. Ó dá mi lójú gbangba, ó dá mi lójú kéde. Látọjọ́ òní lọ tèmi àdáyọ̀, ó dá mi lójú gbangba. Ó dá mi lójú gbangba. Olúwa, ó dá mi lójú kéde. Látọjọ́ òní lọ tèmi àdáyọ̀, ó dá mi lójú. Ọlọ́run tó ní mi, ó dá mi lójú gbangba, ó dá mi lójú kedere.